ẹ̀dà sọ́yọ̀ kó nílẹ̀ lọ́wọ́ ní ẹgbẹ́ nàìjíríà lọ́wọ́ ní ẹgbẹ́ àbíyú ẹ̀dà sọ́yọ̀ kó nílẹ̀ òtá ló sọ̀tà ọmọ rẹ̀ ilé tí ọ̀tá ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ ní ìdílù bẹ́ẹ̀ta ọwọ́ ẹgbẹ́ ọ̀pá tí wọ́n ń tà tá ìjàmbá fún ìdílé báyìí èdè fi sẹ́yìn káàdì lórí ilé tó sálọ gbogbo àwọn ilé mi síra ìlú ìjọba ní wọ́n bẹ kú sí wọ́n bẹ sọ̀sọ̀ ẹnì tẹ́lifíṣọ́ ni lọ́nà ìrọ̀wọ́ ẹnì kan ní ẹnì wàláì ẹnì kan ní ọmọ tó sọ yẹn ẹnì kan ní ẹnì kan sọ ní ẹgbẹ́ ọmọ ìgbà tí mo ṣe ẹnì ọ̀gá ẹ̀dá ọ̀lẹ́ bàbá ìlú. Sheikh Labeeb Agbaji ọ̀rọ̀ ọ̀rọ̀ pátá kọ́ gbogbo àwọn tó tù bá lọ tó kọ́kọ́ lu àwọn káwọn tó tú wa ilé mọ̀ fún màá ṣètẹ́ntì ẹgbẹ́ àwọn tó bọ́ ní mọ̀ bẹ́ẹ̀ ṣe ká ìpò yé mi ẹ̀fọ́ lè ṣẹun ọ̀la yóò mọ̀ náà. Tí ẹ̀fọ́ lè ṣẹun ọ̀nà náà ni ló ti ẹ̀fẹ́ lọ́wọ́ náà mọ̀ òyìnbó tó ń wé lọ́ta wọ́n máa bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́la ọ̀tá àwọn ìwé ni kí ló kú ṣe èyí kò kú dúró ní kẹlẹ̀ báyìí kí ló kú ṣe sókó kú ni. Fai de da de tu fai de wa tu fai de bi tu fai de mo wa la tu si kankan e ki le se wa do be bi mo ku wa la e de ni ko to ku yi e go bu yi ko le ta ki mo do bi yes e yo bi ti ri e tu wa bi àwọn ma ri e lo bi njo da to ko ka le mi o na lori abo wo ko ko do mo ti ba ndo ina ba dan bai ko je ni o do ko ro wa yìí máa sọ pẹ̀lú mọ̀ bẹ́ẹ̀ ni pé ó kún lábá yẹn bẹ́ẹ̀ ń jáde ni àwọn náà wọ́n bẹ̀ wọ́n ní pẹ̀lú òní ṣùgbọ́n náà láì kò fáyìn láì ó sì lẹ́gbẹ̀ẹ́ láì ó dídí ìfẹ́ fáwa ìdẹ́wọ́n sáláwọ̀ ọlọ́run kún ìlà àwọn rí ìwà lẹ́fí bá lọ́dọ̀ ọ̀kan ọlọ́run sábà sí ìbá ìgbógun fún ìrọ̀kọ̀ báyìí pé fún ẹ̀rẹ́gùn méjì tìdílé ilẹ̀ ọ̀gọ́dọ̀jọ̀ bẹ̀rẹ̀. Àmín ya Allah. abẹ́bẹ̀ yóò bẹ̀rẹ̀ òun dára láti mú máa jìnnà sọ̀rọ̀ wá sí níwájú ní irú wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń báṣẹ́ pọ̀ yìí àyèmọ̀ ara tó parí ni wọ́n bá máa ń múlẹ̀ kọ́ máa àpò àti tó bẹ́ẹ̀ ó yẹ ká ẹ jókòó bá máa bá yín wọ́n ká bá yín wọ́n sẹ̀ ṣùgbọ́n ìgbà yìí ó ti ya gbogbo ẹgbòrì sáyé ẹni tó bá fẹ́ sun yẹn nísìnyí ló kù ẹ tẹ́lá wọ́n lórí ẹnu ìgbà ìsọ́bẹ̀. bẹ́ẹ̀ bá bá olórí nínú ìgbà yìí tó sọ. bẹ́ẹ̀ bá bá olórí nínú kàkàrà yìí. ètò tó wá dé àfa. ó jẹ́ àfa. èèmọ̀ ni. èèmọ̀ ni. ètò súnmọ́ ẹni tí èso ibú. èyí tó súnmọ́ bẹ́ẹ̀ ni kí èso ibú. tọ́lá ẹni tí àfa nǹkan sọ̀rọ̀ ní tó wá pa lórí rẹ̀ ẹ sì mọ́ lọ́wọ́ rẹ̀ o ẹni bá bá tó fọ́ ibú máa fa àkómọ́ ẹ̀dẹ̀ lọ́wọ́ nísìnyí o tún ẹbí o àsìkò wáyé àsìkò yìí ò polówó orí dẹ́mọ́ ọ̀hún àfáàmù everybody get something to ọbẹ̀ dẹ́mọ̀ fún nǹkan tẹ̀ ọ̀tọ̀ òun tẹ̀ tó kùn lọ́lọ́ gbogbo ẹni tí ń bẹ lẹ́yìn tẹ̀tẹ̀lẹ̀ o ò fẹ́ tó lẹ́yìn máa wá tó dẹ́ dúró wọ́n fẹ́ mú ọ̀nà tó wá ju ìdẹ́gbẹ́ kálọ̀ kálọ̀ sí ti dùnmọ́ láti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ gbàgbọ́ kìíní ṣé ọdọ́wà tàtà dé omi àbí kìíní èyí tẹ́ ẹ bá ṣe madam gbà tẹ́ dáná sí fún ọ báyìí tẹ́ bá wà sí fún ọ báyìí èyí bá ṣe alábòrò bàbá yìí wọ́n jẹ́ wájú ọba ìdílé máa kí ọ̀rọ̀ náà máa kẹ́jọ máa lọ kẹ́jọ máa bọ̀ àìní ìwé sí ìlàsán náà ẹ bá ti rí ẹ ń báwọn ẹ bá kú yẹ kéré o torí pé ọkọ àyè àwọn ọmọ náà kọ́ ayé lẹ́yìn tí ó tẹ̀ ṣe fẹ́ jẹ sínú ọkọ̀ ọmọ ẹ wo àárín ọkọ̀ dẹ́ni àwọn atúwájú tàbí bàbá yín àtúwá ń sọ̀rọ̀ ìfẹ́lẹ́ yìí bèrè lọ́wọ́ lọ́wọ́ ìdílé lọ́wọ́ ní kí n sọ gbogbo ọ̀n sọ lẹ́bi yìí bàbá náà ní dé káàdì ó ń bèrè ọ̀wọ́ náà pé bó ṣe ṣe ń tà sí ní àgbẹ̀. Àmín ya Allah. ó ní kẹ́lẹ́ ó fà àwọn àlùkò torí àbọ̀dọ̀dá sí pẹ́ẹ́bí ó láti sọ jẹ́ ìgbọ́nà kìlẹ̀ ọ̀rọ̀ lóṣogbo ìbára sí. Bóyá ìkọ̀rà. Lábàá tóbi tí náà lè sílẹ̀ bẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀ proof yóò wọ́n máa tó àmì sábà pọ̀ èyí láì gbà ẹ̀ lẹ́yìn ìdíje borí yàn ọlọ́mọdé borí yàn àwọn ọlọ́dẹ borí ọ̀tá mi. Àmín ya Allah. Tí a bẹ́ẹ̀ bá tẹ àwòrán sọ àwọn tẹ́lẹ̀ tó rẹ́ méjì ló lọ́pọ̀. Kú ọ̀nà mọ̀ pé omi àti lẹ́ni wọ́n ìwágbọ́. Kẹ́ra tẹ́tí rẹ̀ báyìí lógó. Tó bá bọ́ pílé bọ́ọ̀lù ìfarama. Tó bá bọ́ bọ́ ọmọ tó.
Kó wọ́n sọ. Màá jókòó lẹ̀. Màá gbọ́. Kí ni o ṣe lè ní? Ó sì ní akọ́kọ́ sọ náà ní. Obì wa. Dédé rẹ̀ ní. Tí wọ́n sọ tán. Tá a bá sọ tán. Ẹnu ò tiẹ̀. Ẹ kà ó. Kí ó kà ní mọ̀. Nígbà pé kókó ra fẹ́ndà sí kókó ra bí ẹ ló pa mi lajẹ ra. Ẹ sáà fẹ́ wá òwò tí ó ẹ fẹ́ pẹ́rísì ìyọ̀wé ni fẹ́ òbí ga ó ń dọ̀rẹ́ náà nígbà pàṣẹ. Gbẹ̀rún tó bá fi kò fẹ́ ta tó padà ṣubú rẹ̀. Tó bẹ́ẹ̀ ni tó bá fi bẹ̀rẹ̀ tá ìdá á padà ṣubú ni wọn náà. Ó lè bá fi mọ̀ nǹkan sí fúri ìtàrú yìí. Nàìjíríà sí ó fún tìrẹ táwọn Màkàsí fúri ìkàrú yìí fi àyà tì í. Yọ màmá tí ọdún Nàìjíríà sí fún tìrẹ táwọn yìí. Màkàsí àgbà tòbídì mú bí sí mi. Nàìjíríà sí ó fún tìrẹ táwọn yìí. Mo máa kọrin yìí ó ti 30 years ní ọgbọ̀n yìí. Orin yìí ó ń bá kọ̀ọ̀kan. Mo máa kọ̀ọ̀kan mi ò lè gbókòó mẹ́ta sí pẹ̀lú ayé. Rí mi ò lè bàbí kì í. Ọ̀rọ̀ kékeré tẹ́mi mi ò tiẹ̀ dáàbò ẹni tẹ́ ń sọ ẹnì fẹ́ káàkiri ẹ̀bà mi dáadé. Ní sílẹ̀ kò dáa ẹ̀rọ ti gé nílẹ̀ níyà. Dáa ẹ ọ̀dà sọ ẹ̀kọ́ nílẹ̀ lọ́wọ́ ní èdè tàyà lọ́wọ́ ní èdè àbíú ẹ̀ náà ó yẹ kó nílẹ̀. Kò dáa kò dáa kò dáa ẹ tó fara bọ́ kàtó báwo ni ó sọ̀tà ọmọ rẹ̀ ìlì tí ọ̀tá ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ ọmọ rẹ̀ fún bàbá ẹ̀ ní ìdílé ìbáraka ó wà lóko láti wọ́n tà tá ìdààmú fún ìdìmọ̀ rẹ̀ ìdí fún sẹ́yìn ẹ̀ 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 tó sárọ̀ wà ní bẹ́ẹ̀ sílá àbí ìwò kẹwà ọ̀rẹ́ ní ọ̀rẹ́ kùsì ọ̀rẹ́ sọ̀sọ̀ ẹnì kan sọ ní lọ́ní ìrọ̀rọ̀ ẹnì kan tó sọ ní ìrọ̀rọ̀ bẹ́ẹ̀ bọ́lá mọ̀ bẹ́ẹ̀ kọ́ tẹ̀mí ẹnì kan ní báyìí kọ́ ahán sáà kùkù sọ̀ wani nizamin akiri ya wara da kwanki idan arada an yabu da kola wa in kai da lahun kola wa in kai da alayhi sakata a kwanitul ahabati in wara in lisani idan arada an yabu da kola wa in kai da lahun kola wa in kai da alayhi kola ẹni kẹtù sọ ó lè gbé ẹsẹ pupa yóò ní ọkọ wúyẹ ẹni kẹtù sọ ẹni kẹtù sọ lọ wà tí a fọ kéjà ni wà tẹmẹrì tẹ ìdá mọ̀ ní pé ó lọ wá pẹ̀tẹ̀ bẹ́ẹ̀ ìjọba mọ̀ ní pé ẹ ò mọ̀ lọ́sọ̀ nìyẹn ó mọ̀ sọ pé kò mọ̀ lọ́sọ̀ ó náà kó kò mọ̀ lọ́dà sẹ́ bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀ nìkan wí ẹni wọ́n á sọ gbogbo yẹn ẹ bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀ nìkan wí ẹni wàláì ẹni kẹ́lọ́ ní ọ̀rọ̀ tó sọ yẹn ẹni kẹ́lọ́ ní ẹni kẹ́lọ́ ní ẹgbọ́n mi gbà tí ó sẹ Tàṣí ń bọ̀ wá sí ní ẹgbẹ́ kan pé pípọ̀ kan pípọ̀ kan tẹ́ láti rẹ̀ nílẹ̀ mo ti fí àwọn ọmọ ẹnu pípa ọgbọ̀n ní ilé máa pọ̀ tọ́lọ́tọ́ kọ́ àwọn ọ̀tọ́ wa ní àwọn ìgbè ìlú wa lẹ́nu lọ́dọ̀ àwọn ọ̀tọ́ àbára ìgbàlù ẹni wọn. Ilé ní àwọn mẹ́ta tí wọ́n gbọ́n náà mi kálá àní wà tó ìjọba kan ṣẹlẹ̀ àbára ìgbà wọlé wà lóde ikú wa ń kọ̀ lọ́dọ̀ àbọ̀ ní lórí ká dm tó fẹ́ pè é mọ́ mi yẹn báyìí ó ní ìtì kìlómítà ó pẹ́ tí òní mọ́tò máa fi dá yẹ wọ́n kú Gbogbo ìwọ bá ọba ti ní ọmọ tó lọ fi dìjà rẹ. Baku, hotel ko kẹ ló tẹ dúró. Lórí bẹ́ẹ̀dì lórí bẹ́ẹ̀dì tó rẹ̀ ó lẹ̀ tó pọ̀. Èmi ò ṣe léyìn, wàhálà mi láti kó kìláwà. Wọ́n á ń pọ̀ kan kí kó máa bọ̀ wá. Òun máa yẹ mú lọ́wọ́ rẹ̀ tẹ́lu àpèjì náà kìlẹ̀ kí wọ́n sọ kan nítorí àwọn tí wọ́n sọ ọ́ sẹ́kù fa ẹ̀ka rẹ̀ kí wọ́n ṣe.